Ele é decisivo. Ya mi lo ma yo were were gori ata lo ero won to dudu ero won ti tete ero won ti worowo ibi tutu la nba ni osun atoju aterun ile oluwe ni ki ba osun ma je le won go na ewe oluwe ni ma je le won go na ewe eja ko esanu wa ke je koju yi ko tu wa lara iba die to ku koju ipari bayi odun ayo ni ko je fun wa awa ati oba risa kwara oba ala kwara won wa wa si bi bayi e je ka dura won o gba ase abile fona le ati gbogbo awa ati ko ati riju won na awa tele won bayi e ma je ara hun ase e ma je ara go olodun ni na o so odun odun ni ko se temi o ase igba odun bayi odun kan ni ko ase ifa lo ni o tu arere ire terere baba lawo mi lo di fa fo mi o mi ti ko le orun bo wa le aye ebo na ni ko wa ma se ojo to mi baba le o mi a ma nipa bodo baba le odo ala lo ja bo mi baba le o mi a nipa.